nítorí ìwọ Olúwa ní ìrètí mi, Olúwa Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀lé o láti ìgbà èwe mi, ìwọ ni mo gbáralé láti inú oyún, ìwọ ni ó mú mi jáde láti inú ìyá mi, ìwọ ni wọ́n máa yìn nígbà gbogbo. Bàbá ojú òní tì mí, bàbá jẹ́yàn jẹ́jẹ́, mélòó la fẹ́ sọ náà rọ bàbá. Wọn ò dẹ̀ kí ń ṣojú ṣáájú, tọ́rọ̀ bá ṣe jẹ́ ni bàbá máa sọ. Wọ́n dẹ̀ jẹ́yàn tó bẹ̀rù Ọlọ́run, èèyàn dáadáa ni bàbá. Kò sígbà tẹ́lẹ̀ pè wọ́n tí wọ́n ò ní gbé aago yín. Happy birthday to you, daddy. More anointing. Yeah. Terry, daddy, I mean our father in the Lord, bàbá wa ojú òní tì mí. Wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ṣe mọ̀yàn gan. Wọ́n dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó máa ń ṣe bí bàbá fún gbogbo ọmọ ìjọ. Wọ́n jẹ́ èèyàn tí ọ̀rọ̀ kì í pẹ́ nù wọn tí a bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Daddy máa pè é immediately, wọ́n dẹ̀ máa tó ẹ̀ ṣọ́nà. Wọn kì í sọ̀rọ̀ ẹ̀yìn. Daddy, mo gbàdúrà fún yín pé bẹ́ẹ̀ ti ṣe ọdún yìí ẹsẹ̀ mi ṣe o. Nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, nínú àìkú baálé ọ̀rọ̀. Ẹ ní mọ bójì ọmọ o, ẹ ní mọ bójì ìyàwó. Ìpè yín kò ní di pé yẹ̀yẹ́, àmì òróró yín kò ní gbẹ o. Happy birthday to you, my lovely daddy. Happy birthday, sir. Ọlọ́jọ́ ìbí ọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ẹbí tún wá bá ọ dúpẹ́ lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọ̀rẹ́kùnrin ọ̀rẹ́bìnrin wọ́n ń bá ọ dúpẹ́. Lárúbá mi, Senior Superintendent Apostle Prophet Dr. Alaba Ogunsanya, ojú òní tì mí. Ó yá o, ẹ jẹ́ n sáré ìyàlẹ́ bàbá tó bí yín lọ́mọ, ṣẹ́bẹ́yìn lọ́mọ Ìjẹ̀ṣà Mọ́dù Àpọ̀nàdà, Ìjẹ̀ṣà Mọ́dù Àpọ̀nàdà, ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, Ìjẹ̀ṣà orídìí ìsáná, lẹ́rú ọwọ́ àbàbà yín tìmú lọ́rùkọ, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ wa ọmọ òbùkún, ọmọ Ògèdèǹgbé agbógungbòrò tilẹ̀ Ìjẹ̀ṣà, ọmọ olóbì kan wọ́wọ́ tèrè wá, ọmọ olóbì kan wọ̀wọ̀ tèrè wọ̀, ọmọ olóbì kan àjàsowó, ẹni bá jáwóró kan àgbẹ̀gbà kan, ẹni jáwóró méjì àgbẹ̀gbà méjì, ẹni jáwóró mẹ́ta àgbẹ̀gbà mẹ́ta, ẹni jáwóró mẹ́rin àgbẹ̀gbà mẹ́rin, ẹni jáwóró márùn àgbẹ̀gbà márùn, ẹni jáwóró mẹ́fà àgbẹ̀gbà mẹ́fà, ẹni jáwóró méje àgbẹ̀gbà méje, ẹni jáwóró mẹ́jọ àgbẹ̀gbà mẹ́jọ, ẹni jáwóró mẹ́sàn àgbẹ̀gbà mẹ́sàn, ẹni bá jáwóró mẹ́wàá wọn ní òrùgì owó nílẹ̀ bàbá tó mẹ́yìn lọ́mọ, ẹni Ìjẹ̀ṣà bá kọ̀ tí ò kí ẹ̀pọ̀ lọ lẹ́kọ̀ọ́ bí orí rẹ̀ léèrè. Bàbá bẹ́ẹ̀ ti wá sọdún yìí ẹ ó sẹ̀ míì sí i, òjòjò ìṣòwò òjòjò ìṣẹ̀lẹ̀ kókó kọlarọ tá a lè ẹ ò ní ṣàìsàn ẹ ò sì ní sunkún ọmọ, aya yín ò sì ní dòpò òjijì, àmì òróró yín ò ní gbẹ, nínú iṣẹ́ Olúwa ẹ ò ní dèrò ẹ̀yìn, ẹ fọwọ́ pawú ẹ ó sì fèrè jẹ àlọ́jọ́bì. Ìjọba gbogbo ọmọ ìjọ yín sànẹ́ẹ̀sì òkè ìbùkún lórílẹ̀‐èdè South Africa, Malaysia, Nigeria àti lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni wọ́n pé happy birthday to you. Ọjọ́ ayọ̀ rẹ̀, èmi bá ọ dúpẹ́.